won se un tu fa won ko lo se un koro fomo elomi o dupe temi o oba late anu abulo ni so pe I oluwa oba I oluwa yi oluwa titi a o yi oluwa oba e ba nkan lojo yi bi oni Abu Ebe, happy birthday to you. I want to just shout out to you. Ogbo egbere lo be ni gobi. Ogbo lo be ni mosari lowo lowo. O se mi mo se re. O kan won lorun ninu anu re ko fanu da esi. Iwo la lase OBC properties. Abu, o lowo real estate. Omo won ni Delta State agbo. Ibi la re Moses in kie. I wait you re no kie. Oro ti sodun eyi wa sopo odun o. Abu Ebe, odun to bo ni bayi ninu ibanu je. Gorodun eyi ti bayi ninu ayo odun to ba bayi ninu ayo abu omo egbarin wa gogorogbo tin gbo adagba je won mo asiri e wa ni tusowo omo araye otare oni mo ide abajo ore ori re oni gbagode abu isoro to wo ni le tan oni de bayi lagbara olorun ami aye oni fomo da oloro aye o tun ni fire point loju gogo ohun to ri to munu re dun oni pada dun wa ri sunku fun e ami omo egbarin eni ba wa ni ojabo ba fi won sategun lo sibire lo wa ni so pe abi amo lorun o seun abi amo lorun o seun olomo to loja ti o je njabo abi amo lorun o seun oni iwo lowo mi dagba o baba iwo lowo mi dagba o asa o gbe mi jele ire asa o gbe mi jele ire iwo lowo mi dagba o lo wa ni o seun ja fun mi mi o mo imo lara re shani mo ri oba to ja fun mi ni koko iyi ogo ni foruko re oba laanu eledumare olorun to yo e ninu ewu aye o sakawe re laye ati lorun o iyi ogo ni foruko re.